torí lọ́wọ́ tí mo wá gbogbo àwọn ọmọ àdúgbò ní ń bá sùn tán lẹ́yọ kọ̀ọ̀kan ń fẹ́ dun ipa àti ẹ̀yọ yín sẹ́gbẹ̀. Mo sì ní tálẹ́ǹtì orin ò bóyá kí n kọ́kọ́ fíjọ Davido. Irú ọmọ jẹ́ fíjọ Davido jàre kólúwẹ̀ mọ̀ wọ́n rẹ̀ jẹ́ wá àwọn ọmọ kéékèèké ní ìndọ́stí bóyá bíi Destiny Boy. Irú Destiny Boy yóò bàjẹ́ mi ò sì lè jọ́mọ kan wọ́n rí mi fún. Bóyá kí n kúkú wọn fi jọ Eliza hàn látijọ́ lura wa pa ni bó bá fẹ́ dìgò bẹ́ẹ̀. Jẹ̀ǹtẹ̀ kọ́kọ́ gbọ́sẹ̀ fóònù wọn wò ná. Ẹ ògún gbọ́ ẹgbó ni mo rà táì ẹ̀sìn. Hello. Bàtà ẹ̀jẹ̀ kọ́ngà kan ẹ débi ẹ̀bá jọ́mọ ẹni tàbá kúgbà ni. Lórí burúkú nígbà tí mo ọ́dà ẹ̀fọn ẹ̀lẹ́hún tẹ́ bá mi fáì fún sẹ́hún tọ́ta àtàrí fún fún. Ìbí àìsẹ́ èdè máa dọ́dọ̀ àpolo burúkú ní ìyá ẹ̀yà àbí. Dóbi àìfún ẹ̀lẹ́hún yìí ọ̀dà. 7+1 na wetin bi bí àìsẹ́ èdè no go school. Olú ìburúkú ni ìyá ẹ̀sẹ́ èmi. Ó yà pọ́n dín dòdò lórí ìyá ẹ̀. Ọ̀gbẹ́ni no call this number again.